Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ kíkà ojoojúmọ́ ti ìjọ ẹ̀dá titun. Òní ọjọ́bọ̀ ọjọ́ 13 oṣù kọkànlá ọdún 2025. Àkòrí: ẹ máa gbé inú rẹ̀ kí ẹ lè di púpọ̀. Ìwé orin 2:9-5. Jésù mo gbé àgbélébù mi. Ẹ̀kọ́ àkọ́sórí. Èmi ni àjàrà, ẹ̀yin ni ẹ̀ka. Ẹni tí ó ń gbé inú mi àti èmi nínú rẹ̀, òun ni yóò so èso ọ̀pọ̀lọpọ̀. Nítorí ní yiyara yín kúrò lọ́dọ̀ mi, ẹ kò lè ṣe ohun kan. Ìwé Johanu 5:5. Bíbélì kíkà. Ìwé Johanu 5:1-8. Èmi ni àjàrà tòótọ́, bàbá mi sì ni oluṣọgba. Gbogbo ẹ̀ka nínú mi tí kò bá so èso, òun náà mú kúrò. Gbogbo ẹ̀ka tí ó bá sì so èso, òun náà ni a ó wẹ̀ mọ́ kí ó lè so èso sí i. Ẹ̀yin mọ́ nísinsìnyí nítorí ọ̀rọ̀ tí mo ti sọ fún yín. Ẹ máa gbé inú mi. Gẹ́gẹ́ bí ẹ̀ka kò lè so èso fún ara rẹ̀ bí kò ṣe ó bá ń gbé inú àjàrà, bẹ́ẹ̀ ni ẹ̀yin bí kò ṣe pé ẹ bá ń gbé inú mi. Èmi ni àjàrà, ẹ̀yin ni ẹ̀ka. Ẹni tó ń gbé inú mi àti èmi nínú rẹ̀, òun yóò so èso ọ̀pọ̀lọpọ̀. Nítorí ní yiyara yín kúrò lọ́dọ̀ mi, ẹ kò lè ṣe ohun kan. Bí ẹnìkan kò bá gbé inú mi, á gbé sọnù. Gẹ́gẹ́ bí ẹ̀ka á sì gbẹ, wọ́n á sì kó wọn jọ, wọ́n á sì sọ wọ́n sínú iná, wọ́n á sì jóná. Bí ẹ̀yin bá ń gbé inú mi, tí ọ̀rọ̀ mi bá sì ń gbé inú yín, ẹ ó béèrè ohunkóhun tí ẹ bá fẹ́, a ó sì ṣe é fún yín. Nínú èyí ni a yìn bàbá mi lógo pé kí ẹ̀yin kí ó máa so èso púpọ̀, ẹ̀yin ó sì jẹ́ ọmọ ẹ̀yìn mi. Ẹ̀kọ́. Ẹ̀yin arákùnrin àti arábìnrin mi nínú Kristi, mo fẹ́ kí ẹ mọ̀ pé síso èso kìí ṣe nípa ipá. Ó ń ṣàn láti inú ìṣọ̀kan pẹ̀lú Kristi. Gbígbé nínú rẹ̀ túmọ̀ sí yíyan ìfaramọ́ pẹ̀lú Jesu ju iṣẹ́ fún un lọ. Bí ẹ̀ka kò ṣe lè so èso tirẹ̀ nìkan bí kò bá wà nínú àjàrà, bẹ́ẹ̀ náà ni àwa kò lè so èso ẹ̀mí bí a kò bá wà nínú ìbáṣepọ̀ pẹ̀lú Jesu Kristi. Nínú ìwé Johanu 5:1-8, Jesu kọ́ wa nípa pàtàkì gbígbé nínú rẹ̀. Gígé àwọn ẹ̀ka kúrò jẹ́ ohun tí Ọlọ́run ṣe pẹ̀lú ìdí. Ọlọ́run lè gé kúrò nínú ìtùnú, àṣà tàbí nínú ìpàdé kan. Kìí ṣe láti ṣe wá ní ibi, ṣùgbọ́n láti mú wa láradá kí ó sì lè fún wa ní ìyè tuntun. Nígbà tí àwọn àǹfààní bá ń yí padà tàbí tí a bá ń dán ìhùwàsí wa wò, béèrè pé, Bàbá, kí ni ìwọ ń gbìn sínú mi nípasẹ̀ èyí? Ṣíṣe àṣàrò nínú ìwé mímọ́, àdúrà gbígbà, ìgbọ́ràn nínú ohun kékeré àti ìfèsì tó dàbí ti Kristi sí àwọn ohun tó ń dá wa lójú. Gbogbo wọ̀nyí ni ọ̀nà láti máa gbé nínú rẹ̀. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ̀ máa gbé nínú rẹ̀ kí ó sì máa darí rẹ̀ àti gbogbo èròǹgbà rẹ̀. Nígbà tí ọ̀rọ̀ rẹ̀ jẹ́ èròǹgbà ọkàn rẹ̀, ẹ̀bẹ̀ àdúrà rẹ̀ yóò bá ìfẹ́ rẹ̀ mu. Nígbà tí àwọn ìṣẹ̀lẹ̀ kan bá ṣẹlẹ̀, rí i dájú pé ìdáhùn rẹ̀ sọ nípa ìfẹ́, ìwà mímọ́ àti ìfihàn agbára ìràpadà Kristi. Ipa wa láti lè so èso ẹ̀mí bí ìfẹ́, ayọ̀, àlàáfíà, sùúrù, ìṣoore àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ dá lórí ìbáṣepọ̀ wa pẹ̀lú Jésù Kristi. Ẹ̀kọ́ àmúrelé. Dídúró nínú Kristi ni ọ̀nà àtẹ̀gùn sí ìbùkún àti síso èso. Àdúrà. Jésù Olúwa, jẹ́ kí n fi gbòǹgbò múlẹ̀ nínú rẹ lónìí, kí ìgbésí ayé máa gba agbára láti ọ̀dọ̀ rẹ nìkan. Ẹ̀mí mímọ́, jẹ́ kí ọ̀rọ̀ rẹ máa gbé inú mi, kí àdúrà mi sì bá ìfẹ́ rẹ mu, kí ó lè mú èso rere. Ọlọ́run, jẹ́ kí ìgbé ayé mi di ẹ̀rí tó máa mú ògo wá fún ọ, tí yóò sì tọ́ àwọn míì sí Jésù. Àmín. Títí di ọ̀la, ó dàbọ̀.